Oya ẹ̀túyáyá kẹ́ ẹ wá gbọ́ mi yé o. Ẹ̀túyáyá kẹ́ ẹ gbórin ìgbàlà lẹ́nu mi. Ẹ sáré wá káyìn Jésù olùgbàlà. Ìgbàlà Jésù mo dé, ọmọ ọba tí ń so lórí burúkú dolóríire. Ọba jàbí iná jàbí ìjì. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ọkọ àwọn ìjì. Òkun gbóhùn Jésù níjọ́ ọjọ́ sí. Ó pa rọ́rọ́, ó pa kánrin kése. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tó wú gigbó tìdítìdí. Ó kọjá nínú igbó, gbogbo igi igbó tẹríba bí baba wa ṣe ń kọjá lọ. Tó mo forí balẹ̀ mo ṣèbà fọ́bọ onílé ọlá o. Ọba àjíkí ọba wa tí ń gbénú ọlá rira, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ọba ọlọ́wọ́ kan àbábá tìrìbá o. Ọba ọlẹ́sẹ̀ kan àbàbà tìrìbà. Ó jókòó lórí òbírí ayé, ọba wa bójúlukára bí ajere. Ó náwó àrà déka ìlọ́jọ́ ọjọ́ sí, ńṣe lẹ́rú lásán jọba lórí ọmọ ará ilé gbogbo. Ó fọwọ́ àrà ó fi kan Mèfíbóṣẹ́tì níjọ́sí, ẹni àfipamọ́ sóko wá ń bọ́ bá a jẹun. Ẹ ò ríṣẹ́ Olódùmarè ọba wa, gbẹngbẹlẹ́kú tó dá síbi tó wù ú, ọba àmì àṣegànmọ́kù. Oníṣẹ́ àrà, ọba alágbára tó ń gbàgbára lọ́wọ́ alágbára ayé gbogbo. Ọ̀wàwà wówó Olódùmarè, ọba tó wọlé ikú, ó wọlé àrùn, ó wọlé oṣó òun àjẹ́. Bẹ́ẹ̀ náà lówó tí gbogbo àwọn èmèrè lulẹ̀. Ó ṣe púpọ̀ lọ́rọ̀ mi o. Ọba àrà yìí ṣe púpọ̀ lọ́rọ̀ mi ni mo ṣe ń yìn bàbá. Èmi ẹni ènìyàn ìbátà kí wọ́n fi ràtùpà láyé ọjọ́ sí, ni bàbá wa sọ mí dẹni tí ń wọlé ọba jẹun. Èyí jọ mí lójú, ó yà mí lẹ́nu yé ọ̀rẹ́, ni mo ṣe ń yìn Jésù ọba ìyè. Òṣùbà rẹ̀ rèé o, òṣùbà rẹ̀ rèé o. Alágbára tó pẹ̀lú mi, òṣùbà rẹ̀ rèé o. Alágbára tó pẹ̀lú mi o, òṣùbà rẹ̀ rèé o. Ọwọ́ mi lókè sí Jésù, òṣùbà rẹ̀ rèé o. Mo kálélúyà sí bàbá, òṣùbà rẹ̀ rèé o. Mo yíká òsì fún Jésù, òṣùbà rẹ̀ rèé o. Mo yíká ọ̀tún yìn bàbá, òṣùbà rẹ̀ rèé o. Òṣùbà rẹ̀ rèé Ọlọ́run Ṣílò, mo dúpẹ́ oore lójoojúmọ́. Òṣùbà rẹ̀ rèé o. Òṣùbà rẹ̀ rèé Ọlọ́run Áísákì bàbá mi, mo dúpẹ́ oore ọjọ́ gbogbo. Ọba tó ń tì mí lẹ́yìn bí akọni ẹlẹ́rù ni ọpẹ́ láyé bàbá. Ọpẹ́ mi rèé àdá ìdátán. Ọpẹ́ mi rèé bàbá mi adárèrè máre. Òṣùbà rẹ̀ rèé o. Alágbára tó pẹ̀lú mi. Òṣùbà rẹ̀ rèé o. Ó tó onílù mi àyàn, ẹ má yéde mí, ẹ má yéde ra ẹyin. Kí ajíṣẹ́ bàbá wa tó fi rán wa sọ́mọ adarí hun. Gbàǹjáre o, ìjálá Jésù mo tún gbórin dé kẹ́ríkẹ́rí orin ìgbàlà. Ìgbàlà ọ̀fẹ́ Jésù ńlá mú wá fún yín. Kéku ilé gbọ́ kí wọ́n sọ fún toko. Kí gbogbo ẹni tí ó ìgbàgbọ́ sáré gba Jésù olùgbàlà. Ikú oró àgbélébùú ni mo fẹ́ súré rán wa létí. Kí gbogbo ayé ó parọ́rọ́ kí wọ́n ó gbọ́. Ikú oró àgbélébùú ni mo fẹ́ rán wa létí. Bóyá ẹlẹ́ṣẹ̀ á pìwàdà. Torí kí a má bàa ṣègbé, ńlọba mímọ́ ṣe kú ikú oró. Torí ká má bàa ṣègbé, lọmọ Ọlọ́run ṣe kú bí ọlọ́ṣà ẹ orí. Bí bàbá wa ṣe ń jòró tó fi gbé sẹ́nu tó ń ké rárá. Òkùnkùn ṣúborí ilẹ̀ lágbélébùú, níbi bàbá wa gbé ń jòró ikú. Ṣé ẹ rójú ayé? Òkùnkùn ṣúborí ilẹ̀ lágbélébùú, níbi ọmọ ènìyàn ti ń wòran ìyà. Ṣùgbọ́n nínú gbogbo ìyà tó jẹ ní àgbélébùú, ńṣe lọba wa tún fẹ́ ọmọ aráyé dénú. Ó tún ké rárá wípé bàbá mi dáríjì wọ́n, nítorí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. Ẹ ò wò fẹ́ Jésù olùgbàlà. Ìfẹ́ Jésù yìí ń pè ọ́, bóyá wàá rántí wàá jẹ́ ronú. Ìwọ afọkùnkùn jalè, ìfẹ́ Jésù ń pè ọ́, ó ní o wálé kóun fẹ́ sọ ọ́ dọmọ. Ìwọ àgàbàgebè ọ̀dàlẹ̀, oníṣẹ́ òkùnkùn, abọ̀rìṣà, àgbèrè àtiwọ́ ìkà ènìyàn tí ó tàfà sókè tán tí ó lọ yí odó borí. Kó yé ọ pé
lábẹ́ odó òmù rárá bàbá wa lè mú ọ lábẹ́ odó gangan ewu ń bẹ lóko alóńgẹ́ ọ̀rẹ́ gbọ́ alóńgẹ́ gangan fún ara rẹ̀ ewu màdẹ́ni ó jẹ́ ronú ọjọ́ olúwa ń sáré tètè ìfẹ́ Jésù ń pè ọ́ ó jẹ́ ronú kí o wálé ìfẹ́ Jésù ń pè ọ́ ó jẹ́ lọ pìwàdà ọmọ ènìyàn. àsìkò tó ẹ yí padà. àsìkò tó ẹ yí padà. àsìkò ti tó ẹ yí padà. àsìkò tó ẹ yí padà. ìfẹ́ Jésù ń pè ọ́ ó fẹ́ ra ọ́ padà. àsìkò tó ẹ yí padà. Jésù ń pè ọ́ ó kò yí padà.